c'est du même bel et animal le coup du même banon. Oh bah on va bimbo précadé. Bimbo précadé. Et bimbo j'ai tenu. Bimbo précadé. Bimbo bimbo tabungodé. Oh là ma j'en fais d'amour. Oh là ma j'en fais nimilara. Oh là ma j'en fais nimilara. Oh là ma j'en fais d'amour. Mais un peu de Dieu c'est pas toi. Jésus. Amen. Ọlọ́run tó ní ọrọ̀ òun ọlá ẹ̀kọ́ lé wa lọ́wọ́ káríbi ṣayé wa. Ọlọ́run tó ní ọrọ̀ òun èmi ni mo fún ọ ní agbára láti ní ọrọ̀. Téèyàn bá wá ní láárí láyé Ọlọ́run ló fún ní agbára. Akíkíyàn ò ṣe. Àwọn tó ń gbẹ́ kànga ló yẹ kó ní láárí jù. Àwọn tí wọ́n ń la òkúta àwọn ló yẹ kó ní láárí jù. Ṣùgbọ́n tẹ bá wá wò ó ibẹ̀ kọ́ ní ọrọ̀ wà. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, mo gbàdúrà. Ọrọ̀ ọlá Olúwa mú mi wọ ọbẹ̀ lọ, ṣí mi níyè síbi tí ayé mi wá. Ẹ pé Jésù ẹ gbàdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ aṣọ ọ̀rọ̀ Olúwa, Olúwa gbé ayé mi dé, Olúwa ṣí mi níyè, Olúwa síbi tí orí sùn ayé mi wá, Olúwa ṣí mi níyè, Olúwa ràn mí lọ́wọ́. Bàbá ayé má jẹ́ wà lókè, Olúwa ayé má jẹ́ wà lókè kọ́ náà. Bàbá ayé má jẹ́ wà lórí ìdádúró, ayé mi ló má jẹ́ kó wà lókè. Arúgbó ọjọ́ ṣí mi níyè, Olúwa ṣí mi níyè, Olúwa ṣí mi níyè, Olúwa síbi tí ọ̀rọ̀ ayé mi wá, Olúwa ṣí mi níyè, ayé má jẹ́ wà lókè, ayé má jẹ́ ṣe ìdádúró, arúgbó ọjọ́ ṣe ìdádúró, arúgbó ọjọ́ Olúwa ṣe ìdádúró. Olúwa fún mi lágbára lọ́rọ̀, Olúwa agbára ẹ̀ lọ́rọ̀, Olúwa yọ̀ǹda fún mi, Olúwa fún mi lágbára agbára ẹ̀ lọ́rọ̀, Olúwa yọ̀ǹda fún mi, agbára láti ní ọ̀rọ̀ lórúkọ Jésù Kristì, Olúwa kó lé mi lọ́wọ́, agbára láti ní ọ̀rọ̀, agbára ẹ̀ lọ́rọ̀, Olúwa yọ̀ǹda fún mi, arúgbó ọjọ́ o, aṣọ ẹ̀mẹ́. Gbogbo àfiṣe ìtọ́jú, àfiṣe títa ni lóṣì. Olúwa gbọ́n dẹ́nu kó ní ayé mi tọmọtọmọ ẹgbẹ́ Jésù gbàdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ aṣọ́rò Olúwa, gbogbo àfiṣe ìtọ́jú Olúwa, àfiṣe ìyá Olúwa, Olúwa àfiṣe nítaniloṣì, Olúwa gbọ́n sọ̀nù, Olúwa gbọ́n sọ̀nù kó láyé mi, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù kó láyé mi, arúgbó ọjọ́ gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, ayérayé gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, àfiṣe ìtọ́jú, àfiṣe ìyá, àfiṣe ìnira, Olúwa ó ti dé ní ó ń bọ̀ lọ́nà rẹ. Arúgbó ọjọ́ gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, aṣẹ́rú gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, gbogbo ìfọ́jú aláfiṣe, Olúwa arúgbó ọjọ́ gbogbo ìdàmú aláfiṣe lórúkọ Jésù Kristì, arúgbó ọjọ́ máa gbọ́n dànù, Ọlọ́run á jẹ́ orókè yóò, Olúwa gbọ́n dànù, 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 ayérayé o, Ọlọ́run ìlàmì, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, arúgbó ọjọ́ o, àṣẹ iná ṣe gbẹ́nu agbára, gbogbo ìfọ́jú aláfiṣe, Ọlọ́run ẹnu, gbogbo ìyá aláfiṣe, gbogbo òṣìṣẹ́ aláfiṣe, Olúwa gbọ́n dànù, ayérayé gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, aṣẹ́rú gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, Olúwa gbọ́n dànù, Ọlọ́run láṣẹ pé, Olúwa gbọ́n dànù,
Olúwa gbọ́dànù, arúgbọ́dọ̀ gbọ́dànù, Olúwa gbogbo ìpọ́njọ́ aláfiṣẹ́, ìyá aláfiṣẹ́, jàmbá aláfiṣẹ́, arúgbọ́njọ́, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, Ọlọ́run àánú, ayérayé àṣẹ ọ̀run o, Ọlọ́run alágbára, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, lórí òkè, Olúwa rẹ̀ ìdànù, Olúwa yí ìdànù, Olúwa rẹ̀ ìdànù, gbogbo ìpọ́njọ́ aláfiṣẹ́, gbogbo ìyá aláfiṣẹ́, jàmbá aláfiṣẹ́, arúgbọ́njọ́, Olúwa jọ, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, àṣẹ ọ̀run o, Ọlọ́run aláṣẹ pé gbogbo ìyá aláfiṣẹ́, ìpọ́njọ́ aláfiṣẹ́, lórí ayé mi, Olúwa gbọ́dànù, Ọlọ́run ìyá mi o, Olúwa gbọ́, ọba aláṣẹ pé Olúwa gbọ́, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, ayérayé gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, àṣẹ ọ̀run gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, ayérayé gbọ́dànù, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, lórúkọ Jésù Kristì, àṣẹ ọ̀run gbọ́dànù, Olúwa gbọ́, Olúwa gbọ́dànù, Olúwa gbọ́dànù, gbogbo àfiṣe ìpọ́njú, Olúwa jọ, àfiṣe atanilóṣì, lórúkọ Jésù Kristì, ìyá aláfiṣe, Olúwa gbọ́dànù, Olúwa yí ìdànù kúrò lórí mi, arúgbọ́njọ́ yí ìdànù kúrò lórí mi, àṣẹ ọ̀run yí ìdànù kúrò lórí mi, Olúwa yí ìdànù, àmì, àmì, àmì lórúkọ Jésù. Ẹni ọba lòun ó fi mí pa ẹni tó ni mí lẹ́kún, Olúwa jẹ́ kó rẹ́kún he, Olúwa jẹ́ kó rẹ́kún he. Ẹni ọba sọ wípé òun ó fi ohun tí mo ní pa mí lẹ́kún, ẹ̀mí mímọ́ fìbànújẹ́ ṣe lálejò, ẹ pé Jésù ẹgbàdúrà. Ní orúkọ Jésù, ẹ̀mí mọ́ aṣọ Olúwa, ẹni tó ẹnikẹ́ni tó ní òun fẹ́ fi ewu àmì àwọn tó ní mí lẹ́kún, arúgbó ọjọ́ o, Olúwàjọ́ rẹ́kún he, Olúwàjọ́ rẹ́kún he, Ọlọ́run mọ́jọ́ rẹ́kún he, Olúwàjọ́ rẹ́kún he, Olúwàjọ́ rẹ́kún he, ẹnikẹ́ni tó fẹ́ fi mí Olúwa tó fẹ́ fi pa ọ̀bí mi lẹ́kún, arúgbó arúgbó ọjọ́ ò ẹnikẹ́ni àdàkẹ́dà àyọ̀kẹ́yọ̀ Olúwa tó fẹ́ ni ohun tí mo ní ni mí lára lórúkọ Jésù Kristì arúgbó ọjọ́ ò ní olúwa jọ ríra he Olúwa nira wa Olúwa nira wa Olúwa nira wa gbogbo ẹ̀dákẹ́dà àyọ̀kẹ́yọ̀ Olúwa tó fẹ́ fi mí pa àwọn tó ní mí lẹ́kún arúgbó ọjọ́ ò gbogbo ẹnikẹ́ni tó fẹ́ pe Olúwa tó fẹ́ fi ohun ìní mi pa mí lẹ́kún arúgbó ọjọ́ jọ rẹ́kún he Olúwa jọ rẹ́kún he Olúwa jọ rẹ́kún he Olúwa jọ rẹ́kún he ẹnikẹ́ni tó fẹ́ rán mi lọ sínú ìgbèkùn lórúkọ Jésù Kristì Olúwa rán lọ sí ìgbèkùn Olúwa rán lọ sí ìgbèkùn ẹnikẹ́ni àdàkẹ́dà arúgbó ọjọ́ ò olúwa tó ní ìsìnkú lọ́wọ́ àpọ́ olúwa tí ṣe mí bínú ní olúwa jọ́ tó fẹ́ fi mí ṣọ̀fọ̀ fáwọn èèyàn arúgbó ọjọ́ ò olúwa fi hàn sọ̀kò dànù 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 arúgbó ọjọ́ ò olúwa fi hàn sọ̀kò dànù arúgbó ọjọ́ ò I say back to send gbogbo ẹni kẹ́lẹ̀ dá káyà yẹn olúwa tó fi pa òbí lẹ́kún arúgbó ọjọ́ ò olúwa jọ́ rẹ́kún he àmì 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 lórúkọ Jésù Ọlọ́run mo fẹ́ fi nǹkan jẹ́rì mo fẹ́ yẹ kíni mo fẹ́ fi nǹkan jẹ́rì kẹ́rin pẹ́pẹ́ mi tẹ́yìn bá fẹ́ lọ ṣọpẹ́ wọn ni kò mú ọ̀rọ̀ ọpẹ́ wá ìwọ náà béèrè nǹkan ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo fẹ́ fi nǹkan jẹ́rì ṣayé mi lógo olùwà ṣayé mi lógo ṣayé mi ní kíni ṣayé mi lógo ní tẹ́yìn mo fi lọ jẹ́rì ní rere olùwà fi lé mi lọ́wọ́ ṣayé mi lógo mo fẹ́ fi nǹkan jẹ́rì tó bá jẹ́ pé wọ́n ń gbógun ń bọ̀ mo fẹ́ fi fítírì jẹ́rì tó bá jẹ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi mo fẹ́ fi ire àti ọ̀rọ̀ mo fẹ́ fi jẹ́rì ó yẹ kéèyàn máa fi ọ̀rọ̀ jẹ́rì ìyà nígbà kan mo jìyà rí o nígbà kan mo sọ́fà rí o ní ìsìn ẹ̀yin ọmọ yẹn jẹ́ tẹpá mọ́ṣẹ́ kan wú àwọn mọ́tò yìí ni èmi náà ti gbọ̀kadà èmi náà ti mọ́tìtì kẹ̀kẹ́ èmi náà ti ṣe báyìí rí ohun tí wọ́n fi jẹ́rìí agbára rẹ̀ ohun tí wọ́n fi jẹ́rìí ire rẹ̀ ohun tí wọ́n fi jẹ́rìí ìwà láàyè rẹ̀ ohun tí wọ́n fi jẹ́rìí ìkẹ́ rẹ̀ ẹ̀mí mímọ́ gbé dìde ẹ fi lé mi lọ́wọ́ ẹ pé jésù ẹgbàdúrà. Ní orúkọ Jésù ẹ̀mí mọ́ aṣọ̀rọ̀ olùwà ohun tí wọ́n fi jẹ́rìí agbára arúgbó ọjọ́ olùwà lànà fún mi olùwà ọ̀nà àbájẹ̀rì ńlá ọ̀nà àbájẹ̀rì ṣe olùkọ́ agbára nínú rẹ ọlọ́run sọ̀rọ̀ rẹ arúgbó ọjọ́ olùwà lànà fún mi olùwà làá olùwà làá mi arúgbó ọjọ́ làá mi olùwà làá mi olùwà làá mi olùwà làá mi olùwà làá mi ọ̀nà tí mi ò fi gbà jẹ́rìí sí agbára rẹ olùwà làá olùwà jọ olùwà ohun tí mo jẹ́ jẹ́rìí arúgbó ọjọ́ olùwà gbèdè fún mi olùwà ṣe ìyanu tí mo fi jẹ́rìí fún adélé olùwà gbèdè fún mi ayérayé gbèdè olùwà gbèdè olùwà gbèdè olùwà gbèdè olùwà agbára mi olùwà irúgbìn ẹ̀rí mi dà ogun ẹ̀rí mi dà arúgbó ọjọ́ olùwà gbẹ̀kùn mi olùwà gbẹ̀kùn mi olùwà gbẹ̀kùn mi arúgbó ọjọ́ gbẹ̀kùn mi olùwà gbẹ̀kùn mi aṣọ́nu gbẹ̀kùn mi. Olúwa wa. Àmì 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 lórúkọ Jésù. Orúkọ Jésù. Àmì. Adúpẹ́ bá ọpẹ́ wa. Àmì Jésù Kristì. Bàbá àgbà arúgbó ọjọ́ o. Ìwọ ló yẹ.
ti gba ogo iwo lo ye ebe agba arugbo lae lae iwo lo ye la ti gba ogo iwo lo ye baba agba arugbo ajo o iwo lo ye la ti gba ogo iwo lo ye olorun iwo lo ye lati gba gbogbo ola gbogbo ogo adupe fo loke majemo yi ayan fun iwo oba iyanu to yin sese agbara jesu omo olorun gba ope amen jesu christ ibe ona wa lo wa de o lapere nla oluagba iyin e wa amen baba ogo ni fo oruko mi hallelujah ese to le se wa mole oluadariji wa amen gbogbo n to le fi eri adua loruko jesu oluagba dani amen jesu ama bere lowo re loruko jesu oladarapo mo wa amen darapo amen darapo amen darapo amen darapo amen mimo darapo amen mimo darapo amen darapo amen darapo amen darapo amen olu darapo mo amen jesus christ afẹ ko saye wa ni rere ni afẹ ko pe ti wa ni ayo nigba ta won ta lulu ibanuje ohun to ya fi da awon alatapa aye wa lorun loruko jesus olu agbe dide amen jesus christ agbara olorun ta fi so pe o wa laye agbara ti o je ni iwa laaye re ire ti o je ni iwa laaye re ogo ti o je ni iwa laaye re eri ti o je ni iwa laaye wa olorun Jesus lori bi pe o se nitori oruko re nitori ogo re yes loruko jesus olu aja ina re nu aye amen jesus christ gbogbo aisan olu agba wole amen jesus christ owo kowo ninu aye wa olu afa ayo amen agbara dini lowo loruko Jesus ko Olorun sodo ku. Amen Jesus. Ipa agbara aye lori aye wa ko ma da san. Amen. Enikan to ba nfi bi wa wa ka loruko Jesus olu aba pade. Amen. Enikan to ba nfi ku wa wa kiri ko gba iku wa. Amen Jesus Christ. Enikan ti won ba ran ni ise iku. Pe ko wa je fun wa loruko Jesus olu apade elese ogbeji. Amen Jesus. Me memo eni to fe pada olu apa. Amen Jesus. Eni o ba fe se wa nibi Olorun se nibi. Amen Jesus. Baba awa bere iranlowo atoke wa. God Jesus Christ. Bi le ti le lori apata ta wa ibe na ni omi nsun. Yes. Mo gbadura loruko Jesus. Nibi to ha nibi to ro. Loruko Jesus pere jade fun wa. Amen. Mi memo nibi to ha nibi to ro. Olu apere jade. Amen Jesus Christ. Lowo agba lowo omode lowo osoku lu ilu. Loruko Jesus. Lowo awon to ni ire yi lowo. Loruko Jesus. Mi memo gba ti wa fun wa. Amen Jesus Christ. Loruko Jesus mo pase. Lowo gbogbo eniyan. Ibi ti re wa ha si di omi ti njade ninu okuta ninu apata yi loruko Jesus ibi re aye wa olu agba jade amen Jesus ti aserere amen ma ba wa lo amen ma je rara re amen olole mi mimo odi saturday ka to lo loruko Jesus ka to lo olo ma ba wa pade amen Jesus Christ olo ma dabira amen olo ma sise ya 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 amen goni be ko se be amen goni foruko mi mo lo hallelujah Jesus oluwa wa amen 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 loruko Jesus hallelujah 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 mo gbadura wa ta wa nibi atawon to ngbo nibi gbogbo loruko Jesus owo iyanu olorun ko gba lara wa amen Jesus Christ gbogbo wa ri iyanu olorun amen ogo ni foruko mi hallelujah oru ofe ti baba amen tomo amen mimo amen o so kale amen o da wa lohun amen o mo bele wa se amen lai atititi lai lai amen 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 loruko Jesus hallelujah hallelujah enyo oluwa logo ogo filedumare god bless you e se lapo lapo